sifa tanti ati tawfiq otu talaya. Wọ́n ṣe dúró kọ̀ọ̀kan káwọn akọ́kọ́ fi àjọ àṣáájú kí gbogbo ọdún tá a gbọ́ ń bẹ̀rẹ̀ yóò tó wá káàṣù gbogbo ẹ̀ lẹ̀ ọlọ́run wa mú ìjọba wù. Àmójútó pé gbàgúdú àkọ́kọ́ gbàgúdú kẹyìn kò ṣe tọ́kọ lóhùn pa àwọn nìyí tá a ṣe lọ́wọ́ ìjọba ọlọ́run kan mọ́. Gbogbo gbàgúdú tó sẹ́kù bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́run. Àmọ́ ìdí òkó èyí a máa sọ̀rọ̀ ń bẹ̀rù ọlọ́run bá ti ní ìdí òkó rí. Ìdí ìwù kọ́lá olóòtú àtàwọn ọmọ olóòtú ni pé kí gbogbo èyí ó dé tán. Ọ̀nà ti wá sí pọ̀. Káwa tà ká kàkán. Bàbá wa tí ì máa múlẹ̀ bàjá. Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Má dòlu ti bàbá wa tí ì máa múlẹ̀ bàjá ọlọ́run. Bá a tọrọ fún bàbá wa tí ì máa múlẹ̀ bàjá yìí. Bẹ́ẹ̀ la tọrọ fún gbogbo ìmáàmù ráàtì bí tí ń bẹ ń bàjá. Ọlọ́run ní kàn yín lẹ́gbẹ̀ẹ́. Àáfáà lásàláàtì. Àáfáà kọ́ máa ń ké. Nílẹ̀ ìbàdàn gbogbo àwọn mọ̀ọ́sìn àwọn àdáni àwọn oníwàásí ọlọ́run máa wà fún gbogbo yẹn lọ́wọ́ àti ìyẹlẹ́ yìí. Ọlọ́run ti ọjọ́ sí ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ṣàdúrà fún bàbá wa. Bàbá dáadáa ń bẹ wá ní ọlọ́run. Àáfáà gbà ẹni ọlọ́run. Bàbá wa lẹ́hàádì àyíṣàfẹ́ àáfáà wa gbà. Bàbá wa gbà. Ọlọ́run mọ́tò bàbá wa kẹ́ ọ̀rẹ́ wa ti lápá. Ami. Gbogbo olóyè ọba